dókítà Olusola Imisiohun mo torí ijóbó nílùú múlẹ̀ mo torí iṣu bọ̀kù àmúlọ́ bágbẹ̀dáná mo torí aróṣọ̀rẹ́ aládìrẹ ǹjẹ́ mo wá fẹ́ torí ọmọ Bọ́láńlé mú ìbá àtàdùkẹ́ mo fẹ́rẹ̀ kí wọn lọ́pà ilé lábẹ́ Olúmọ. ǹlẹ́ o ọmọ Bọ́láńlé agúnlẹ̀ ijú arẹwà èyí mẹ́nu fún yèyé Ọláṣùbọ̀mí ọmọ wa ó tún ti lé lọ́dún kan lónìí o ní mọ sàré ọmọ. ọdún ayọ̀ ni wàá máa ṣe lókè èèpẹ̀ ire gbogbo adarí wá bá ọ nílé òní mú òṣì láyé ayé òní ti bí ọmọ mú ọ. ǹlẹ́ o yèyé mi ará ọba àmọ̀dé ọmọ korowa ọmọ tagbáta ọmọ lẹ̀kílẹ̀rú lọ́ba ọmọ Bọ́láńlé ọmọ oníbò tínrín ni ọ ìwọ lọmọ oníbò kíjìpá kíbo májà kọ́mọdé ọba má dẹrọ̀. mòdé ní ọ̀dọ́mọdọ́yà ìyá ń gbójú ilé wọlé ọmọ rẹ̀ gbẹ̀ǹkùlé bóde ìyá ń gbowó oko ọmọ rẹ̀ gbà bẹ́ẹ̀ bá tún rojọ́ ní ìṣẹ̀lẹ̀ tún jàre. mòdé relé àwa ń bèrè oko mòdé roko à ń bèrè àjòjì ẹni òmòrìn ọba rìn ṣe lolúwa rẹ̀ ń jì sọ́gun Èdùmàrè jọ̀wọ́ gbà wá má jẹ́ àjì sọ́gun ọba níbi ìyá tí ń gbowó oko tọmọ rẹ̀ ń gbà. mẹbí korowa náà lẹ́kúkú ń bọ lọ́ba mo kí ọ ọmọ Bọ́láńlé ọba àmọ̀dé ọmọ korowa ọmọ Bọ́láńlé ńlẹ́ ọmọ yúnwẹ́ ọmọ yúnwẹ́. ọmọ Bọ́láńlé mú ìbá àtàdùkẹ́ ọmọ Háṣímì máa gbọ́ níre ni wọ́n ń sọ̀rọ̀ àtàrẹ ayé afẹnu yọ̀wí tirẹ̀ lónìí àti lọ́jọ́ gbogbo Èdùmàrè ó wọ ọmọ rẹ ọmọ òní kú mọ́ ọ lójú láéláé o. òní mòṣì òní mọ̀yà tọmọtọmọ ìyá kọ̀ọ̀kan òní ọ̀jẹ̀ bó bá roko wàá dé bó bá ràjò wàá bọ̀ láyọ̀ òní tó kó rògbòdókò rókò tó láṣẹ adániwáyé ọba rẹ. pẹ́pẹ́pẹ́ lòun ń ṣe nílé arọ́ wàá fọwọ́ páwó wàá fèrè gìjòbè ìgbà ọdún kan ni ọdún yìí á tún yabo fún ọlọ́lá olúwa ọba. ọmọ Bọ́láńlé ọmọ Háṣímì máa gbọ́ àdágbé àdáfà òkúkú rọrùn lódodo àmọ́ Ọláṣùbọ̀mí akúkú dirún digba fún ọ Ọláṣùbọ̀mí mọyì rẹ gan gẹ́gẹ́ bí ìyá ló kúkú ṣe ní wá kí ọ àní Ṣùbọ̀mí ní kí ọ kú ayẹyẹ orí kánú ó tún ní ìwúre fún ọ pé kó o pẹ́ láyé bówú ti pẹ́ nílé arọ́ o ó ní wàá pẹ́ láyé ò ní fàìsàn lùgbà ò ní ká góńgó ṣọdún o ó ń pé kí n kí ọ pé yèyé òun ó ṣeun dúdú yẹmí ìbàdí àrán ọlọ́pọ̀ ẹwà eyín mẹ́nu fún ojúlóge ó ń pé k'Ẹlẹ́dùmarè ó jẹ́ kọ́dún yìí jọ́dún ayọ̀ fún yèyé òun ọmọ Bọ́láńlé kọ́mọ Bọ́láńlé ó mọ́ tọrọ jẹ ó tún pé k'Ẹlẹ́dùmarè ó jọ̀wọ́ kó bá òun lọ́ra ẹ̀mí ìyá òun kó jẹ́ kó jẹun ọmọ. ǹjẹ́ Ọláṣùbọ̀mí mo ti jíṣẹ́ tó rán mi sí yèyé rẹ o yèyé ọlọ́mọ àmọ́ mo wá wúre fún ọ náà kádániwáyé ó ṣe ọ́ lólú ọmọ. tó ọmọ Bọ́láńlé ọmọ Háṣímì yèyé Ọláṣùbọ̀mí ǹjẹ́ bí wọ́n bá wá bí ọ pé ta ló forin ewì àtàtà dá ọlọ́lá lọ́jọ́ ayọ̀ rẹ lónìí máa fìfẹ́ sọ fún wọn pé dókítà Olúṣọlá Imisiohun ni ọ̀mọ̀wé akéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára àmọ́ Ìkèrèkú nílé bàbá tó bí mi lọ́mọ ọmọ aṣàwò kó ìgbọ́ni ní mí èmi ní lákéjọ bí ọmọ aṣàlọ̀ ṣáájú ìjà.